Àyìndé mọ̀mọ́ tún ti dé o. Akéwì àgbáyé mọ̀mọ́ tún ti dé o. Ẹ wá tẹ̀lé mi kẹ́ tẹ̀lé mi ká lọ lé Àdìsá ọmọ Adédèjì. Ẹ tẹ̀lé mi ká lọ lé ọmọ Ọ̀yọ́ o. Abíọ́lá Sọ̀díkì ọmọ Adédèjì. Òní lọ́jọ́ pé òní lọ́jọ́ pé òní lọ́jọ́ pé òní lọ́jọ́ pé ọjọ́ ìbí Àdìsá ọmọ Adédèjì. Òní lọ́jọ́ pé Àdìsá o Àdìsá o ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà akí rọ́bà fíláládé Ọ̀yọ́. Ọ̀yá ẹ jẹ́ ká lọ rè kọ́ba Aláàfin ọmọ àjòwú yòókó lẹ́nu ibi tí wọ́n ti ní kó lówó gbòó kí wọ́n fà sọ tọwọ́ rẹ̀ nù. Ṣé kó lè bá a dìjà ṣé kó lè bá a dà á pọn kọ́ba aládé lè rí oúnjẹ Ọ̀yọ́ ọmọ Aláàfin o. Àdìsá Adédèjì ọmọ Aláàfin o. Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà lóyè babaláwo ló dífá pé ibi tílẹ̀ gbé yọ̀ láyé tiwọn Ọ̀yọ́ òde òní àgọ́ ọjà ọba ló tún tẹ́ láyé ọba Adébíyìpé Òsákẹ́kẹ́ Adébíyìpé Èjì Ògbòrò Aládélẹ́yẹ Àkàndé ọba Jíbóyìbó ṣèlérí. Àdìsá o Abíọ́lá o ọmọ Adédèjì o. Adédèjì tí mo rí tí mo kà pólápó. Adédèjì tí mo rí tí mo kọ́fà lọ́fà. Adédèjì tí mo rí tí mo ká pátá lórí àpáta. Bẹ̀bẹ̀ ro ìmùlẹ̀ lẹ́yìn agbára Ọ̀dọ̀fin Ìjàyè ó jẹ́ dúró lákànlú ọmọ ajá nílẹ̀ ẹ̀ràn gangan. Èjì Ògbòrò Àdìsá Èjì Ògbòrò Aláàfin ọmọ Aláàfin ọba ló kówó jẹ kó tó torí ọba tó wà lóyè. Bínísí lọmọ erin tó fọkọ ìyági bínísí sì lọmọ erin tó fọ láyàgi. Ọ̀yọ́ ló ní kí n rìn Adédèjì ló ní kí n rìn kí n sánpá. Adédèjì ló ní kí n gbẹ̀sẹ̀ kí n yéèyàn mọ́ o. Ọmọ Alákẹ́ ọmọ Afọkọ́ràdù tí wọn ò bá mi rìn ṣé wọn ò gbóhùn irin ni. Ajíṣọlá ọmọ àjòwú yòókó lẹ́nu ajíṣe bí Ọ̀yọ́ láàárí o. Ọ̀yọ́ màmá kì í ṣẹgbẹ́ bàbá ẹnìkọ̀ọ̀kan. Adédèjì Àdìsá o òní lọ́jọ́ bí rẹ yóò sọ ọ́ sówó yóò sọ ọ́ sọmọ. Fàùzíyà ló ní kí n mọ̀ kí ọ Fàùzíyà ìyàwó rẹ ló ní kí n mọ̀ kí ọ. Ó sanwó èmi Àyìndé Akéwì àgbáyé ó dínkùdí kékeré ó dàgbàlagbà ó fowó owó ó fọlárọlá nínú ẹ̀mí gígùn nínú àlàáfíà ara. Èdùmàrè ọba tó dá mi ọba tó dá wọ ọba tó dá gbogbo wa ọmọ Adédèjì o.